kú déédé àsìkò yìí, ẹ dẹ̀ káàbọ̀ sí orí Èmi náà ń sọ Yorùbá. Ẹniọlá ni orúkọ mi. Ní orí ètò yìí ni ẹ ti rí ojúlówó kíkọ, sísọ, kíkà àti mímọ̀ èdè Yorùbá tó múnádóko. Tí ẹ bá fẹ́ ní òye Yorùbá, ẹ máa bá mi ká lọ. Ṣadé, kí ni ò ń ṣe? Ṣadé, kí ni ò ń ṣe? Ṣadé, kí ni ò ń ṣe? Mò ń fọ abọ́. Mò ń fọ abọ́. Mò ń fọ abọ́. Báyọ̀ ńkọ́, níbo ló wà? Báyọ̀ ńkọ́, níbo ló wà? Báyọ̀ ńkọ́, níbo ló wà? Ó ń gbá ilẹ̀ ní yàrá. Ó ń gbá ilẹ̀ ní yàrá. Ó ń gbá ilẹ̀ ní yàrá. Kí ni o fẹ́ ṣe tó o bá fọ abọ́ tán? Kí ni o fẹ́ ṣe tó o bá fọ abọ́ tán? Kí ni o fẹ́ ṣe tó o bá fọ abọ́ tán? Mo fẹ́ ka ìwé fún ìdánwò mi. Mo fẹ́ ka ìwé fún ìdánwò mi. Mo fẹ́ ka ìwé fún ìdánwò mi. Ìgbà wo ni ìdánwò yín? Ìgbà wo ni ìdánwò yín? Ìgbà wo ni ìdánwò yín? Ọjọ́ kẹta oṣù tó ń bọ̀ ni. Ọjọ́ kẹta oṣù tó ń bọ̀ ni. Ọjọ́ kẹta oṣù tó ń bọ̀ ni. Ṣé Báyọ̀ ti gbálẹ̀ tán? Ṣé Báyọ̀ ti gbálẹ̀ tán? Ṣé Báyọ̀ ti gbálẹ̀ tán? Bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀ gbá tán ni. Bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀ gbá tán ni. Bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀ gbá tán ni. Bá mi gbé àpò mi wá. Bá mi gbé àpò mi wá. Bá mi gbé àpò mi wá. Mo ti gbọ́, mò ń gbé bọ̀. Mo ti gbọ́, mò ń gbé bọ̀. Mo ti gbọ́, mò ń gbé bọ̀. Òun nìyí. Òun nìyí. Òun nìyí. Ò ṣe. Ò ṣe. Ò ṣe. Ṣé ẹ dáná? Ṣé ẹ dáná? Ṣé ẹ dáná? Bẹ́ẹ̀ ni, a dáná. Bẹ́ẹ̀ ni, a dáná. Kí lẹ sè? Kí ni ẹ sè? Kí lẹ sè? A ro àmàlà àti ọbẹ̀ ilá. A ro àmàlà àti ọbẹ̀ ilá. A ro àmàlà àti ọbẹ̀ ilá. Ṣé ẹ ti jẹun? Ṣé ẹ ti jẹun? Ṣé ẹ ti jẹun? Bẹ́ẹ̀ ni, a ti jẹun. Bẹ́ẹ̀ ni, a ti jẹun. Bẹ́ẹ̀ ni, a ti jẹun. Oúnjẹ mi ńkọ́? Oúnjẹ mi ńkọ́? Oúnjẹ mi ńkọ́? Ó wà ní orí tábìlì ìjẹun. Ó wà ní orí tábìlì ìjẹun. Ó wà ní orí tábìlì ìjẹun. Bá mi bu omi, mo fẹ́ mu. Bá mi bu omi, mo fẹ́ mu. Bá mi bu omi, mo fẹ́ mu. Kí ni Ṣọlá ń ṣe? Kí ni Ṣọlá ń ṣe? Kí ni Ṣọlá ń ṣe? Wọ́n lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn. Wọ́n lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn. Wọ́n lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn. Ìgbà wo ló lọ? Ìgbà wo ni ó lọ? Ìgbà wo ló lọ? Bí aago méjìlá. Bí aago méjìlá. Bí aago méjìlá.
Pè é kí o sọ fún pé kó ra ẹyin bọ̀. Pè é kí o sọ fún pé kó ra ẹyin bọ̀. Pè é kí o sọ fún pé kó ra ẹyin bọ̀. Ó dáa. Ó dáa. Ó dáa.